ìgbéyàwó, ọjọ́ ìbí, ìsọmọ lórúkọ, àjọ̀dún, ìfilọ́lẹ̀, ìsìnkú àgbà, àwọn ìpolówó ọjà lóríṣiríṣi náà gbẹ̀yìn o. Aago mẹ́jọ àbọ̀ sí mẹ́sàn-án alẹ́ ni gbogbo ọjọ́ ìsinmi lẹ́ máa bá ọmọ yín pàdé láwọn òde àríyá ti ilẹ̀ yìí àtòkè òkun lóríṣiríṣi lórí MITV. Fún ìpolówó ọjà yín, ẹ pè sórí 0803-329-1869 àti 0812-158-4400 tàbí sórí ímeèl wa I'm not going to be able to do it.
At Ekoro here. We love you. Oni Oba Elet of Maryland, Bagada, Anthony, Soluyi, and Neveron, ti Amusile, gege bi omo ba. Nitori omo bibi Ifatu Alase ni, omo Laneti ni, omo Tayo. Ohun ni ebi mu, ebi de ti mu si o ti lo bi odun 5 ti ebi ti mu, to le ti mu le.
kò ṣe pé bí nìkan ló mu ifá tún mu because ọ̀nà mẹ́ta lọ́fíìmọ̀ ọmọ ọba ọ̀nà kìíní ni pé ǹjẹ́ ifá mu ifá máa mú ìdòwú arúgbó olómi tútù ọ̀nà kẹ́ ǹjẹ́ ẹbí mu ẹbí máa tún mu ọ̀nà kẹta ǹjẹ́ òun mú ààrẹ ó tọ́ lóye àbí kò lè ọmọ máa tọ́ lóye ọlọ́dẹ̀múdé ipò lérí. Thank you.
Thank you.
5:20
I'm going to go to the hospital.
Bẹ́ẹ̀ bá ti gbé síbẹ̀ ìjìbọ́lá ẹ̀fisílẹ̀ bẹ́ẹ̀ ń ẹjọ́ wà bẹ́ẹ̀ ń rẹ̀ máa gbé kúrò ìjìbọ́lá o. Tóró ń kọ́ nínú pọ́n òye ń bẹ́ níbẹ̀ ìjìbọ́lá bí sí ológe ìṣó ò lè tó báyìí náà ni o. Ẹgbẹ́ bá ní bí jí kágbó tí ó kọ́ ọ. Pàtó jẹ́ náà bí ní oṣù Ánílẹ̀ tó tàbí ìṣó sọ̀lá ìgbà òjò. Báwo ló jẹ́ lọ́kẹ́jẹ́ ìrẹ̀lẹ̀ ìta bá ní láàbí lásán ìta ìta tó ṣe ọlọ́dún èyí náà. Ọ̀dọ̀ ti tó bí sọ̀rọ̀ òòrò máa ti ló jẹ́ ìwọ̀n sí ló jẹ́ láti sí ló jẹ́ ẹ̀dọ́ pẹ̀lú ọ̀gbìn. Àdúrà ó ti sọ lọ́jọ́ ìjọ́ sí orúkọ ló sàbí ní àdìtọ̀ bí ní gbogbo ọ̀gbìn ní. Ìgbésẹ̀ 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 ìgbésẹ